Àjọkẹ́ àdì ọmọ oríire ló kọrẹ kò ṣe rẹ kò rí kíákíá kò ṣàrà ń gbà ó ọmọ oríire ni èmi owó rí ẹ ọkọ Àjọkẹ́ tó kọ́ ìjà kó ti sùn ó ti gbà pé ó pàjẹ́ òun gidi gan. wẹ́rẹ́ wọ́n nìyẹn wẹ́rẹ́ wọ́n ni kí ló dé. Àjọkẹ́ àdì. níbo ló ti já wa wẹ́rẹ́ wọ́ lélẹ̀. kí ló dé bọ̀lẹ̀ tí ń jábọ̀. èmi rìn. ẹ̀yin wo. olówó rí ẹ. olówó rí ta ni. ṣé kò fẹ́ dọ́gba fún ọ̀pọ̀rọ̀ yìí. onídọ́gba fún ẹ. lọ́sí rẹ̀ kún fún mi. ilẹ̀kùn wèrè wo lọ sí bíbàjẹ́ ilé babaláku bàbá ẹ̀. oorun kiri oṣù láti ẹ̀kọ́ tí mo ń kàn rẹ̀ fún ilẹ̀kùn níbi tí mo ń kàn rẹ̀ fún ṣe ìṣirè ilẹ̀kùn ta lẹ̀ ń kàn. lọ́sí rẹ̀ kàn kọ́ ẹ̀. bàbá ẹ̀ kọ́ lé síbi ni bàbá ẹ̀ ti lé síbi. bẹ́ẹ̀ ni wèrè lélẹ̀ ìṣá. wèrè wọlé lè gbọ́n náà ṣé ó yà wèrè. ó yà wèrè. ọ̀gbẹ́ni suwa kí ló ń wá mẹ́ kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ìyàwó mi. mi ìmọ̀ o ẹ bá ń bèrè lọ́wọ́ ẹ o. mi ìmọ̀ o. ẹ̀sìjọ́ máa ń pàdé tẹ́lẹ̀ àti. èmi ibo mo ti mọ̀ rí mi rírí mò ń múra lọ́wọ́ náà ni mo kọ̀ kí tẹ́ni yẹn ṣí wíńdò náà ló jẹ́ kí n bọ́ síta olóṣìmà lélẹ́yìí. màá burúkú parẹ́ fún ẹ ṣé kìtì máa wà rẹ yìí ni àbí kí o ti fún oúnjẹ láàárọ̀ tẹ́lẹ̀. olóòní sọkọ tèmi gate ma. ókè ó ti yé mi wọn lọ máa ń sọ tó máa ń tojú wọlé kiri tó máa ń bọ̀ ìyàwó ìyàwó ló máa ń bá sùn eléyìí ló máa jẹ́ first and the last year. àbí kò fẹ́ dọ́gba fún orí ẹ. Jésù. ṣé èmi ìyàwó tèmi wọ ni yóò sọ pé ìwọ lórí ìyàwó ni. ìyàwó Àjọkẹ́ ni kí sì ọ̀rẹ́. ó ti bókàdì ẹ̀rọ ń darọ. ó ti bókàdì etí ẹ̀. Naija ó mọ nǹkan tó ṣẹlẹ̀ máa nà ọmọ fílẹ̀ èyí ni máa jẹ́ first and the last fún ẹ. ó tún ti gan ṣá bẹ́ẹ̀ ṣe máa ṣe nìyà. mo máa ń wọlé bọ̀ ọ̀dọ̀ oníyàwó o ṣe má. ẹ̀dí ẹ má pa síbi báyìí o má pa síbi o má jọ wá sí láyé ẹ̀ tó bá ń ṣe sọ̀rọ̀ yọ̀ ọ́ jẹ́ ọmọ ẹ̀ ti àwọn.